ṣe bàbá bàbá Fálétí dà. Ẹ ṣé gan, mo fẹ́ appreciate gbogbo yín fún àdúrótì àti ìfọwọ́sọ̀kan àti ìfẹ́ tí gbogbo yín lò fún ọ̀rọ̀ èèyàn wa Afeez Talọlọ́run. Now gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé court tá lọ lánàá ó yàtọ̀ sí court tá lọ lẹ́ni o. This is the Chief Magistrate Court níbi tí wọ́n ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ ẹ̀ ní on the 17th of August. Down bail yẹn la lọ argue lẹ́ni. Adájọ́ yẹn dẹ̀ listen sí wa, ó listen sí àwọn ọlọ́pàá náà. Wọ́n ti wá adjourn case yẹn sí Tuesday 19th next week fún ruling. Lágbára Ọlọ́run mo mọ̀ wípé a máa gba béèlì Talọlọ́run. Now nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn àwọn ẹ̀sùn tó jẹ́ pé lábẹ́ òfin they are bailable offences. That's number one thing tí mo fẹ́ kẹ́ dì mú. Gbogbo ẹ̀sùn tó fi kàn ìbanilórúkọjẹ́ ni ìpàdé àpòpọ̀ àti pé a fẹ́ da omi àlàáfíà ìlú rú. Gbogbo àwọn nǹkan tó fi kàn they are offences that are bailable. Adájọ́ yẹn náà dẹ̀ gbà pé they are bailable offences. So ìgbàgbọ́ wa ní pé by next week Tuesday 19th a máa gba béèlì èèyàn wa Afeez Talọlọ́run. Ṣó ti yín the other case náà tá lọ lánàá just like bí a ṣe sọ lọ́yà ti sọ fún yín náà lánàá ti ṣàlàyé fún yín tá lọ ní Ọ̀pá area court wọ́n ní ká fáìlì fún formal béèlì ẹ̀ so ọ̀nà ti ṣí pé láti béèrè fún béèlì Talọlọ́run. Ṣó ti yín unlike before n ta dẹ̀ gbé lọ sí court yẹn náà ní pé kò lè máa jẹ́jọ́ lọ́nà méjì òfin kan ò fàyè gbà. It is sacrilegious and unacceptable that a defendant will be answering or answerable to two charges in two different courts, same charges, same set of charges, same set of offences in two different courts. Nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí ó ti wà ní ọ̀hún adájọ́ yẹn ò gbà wọ́n ní pé our case àwọn ló kọ́kọ́ wáyé nítorí pé on the 11th of August ni wọ́n ti file case bí àti pé àwọn kan làwọn order pé kán lọ gbé wá láti Ìbàdàn nítorí náà kan àwọn ní agbára láti try lẹ́yìn ẹ̀ la wá béèrè fún bail àwọn ti béèrè fún bail wọ́n wá àti ìgbónídúró fún wọ́n dẹ̀ ti fún wa ní date wípé ká file application wa ká wá mú rẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn ẹ jọ̀ọ́ mo fẹ́ appreciate yín in spite of all the provocation àti harassment tá a rí lánàá inú mi dùn pé you are highly tolerant inú mi dùn pé bí ẹ jẹ́ kí ìbínú àti ìrúkasókè látọ̀dọ̀ wa kí kó fa riot torí n tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lánàá kò ṣẹlẹ̀ kò dẹ̀ tú bó ṣe ṣẹlẹ̀ náà lọ ẹ ṣé gan mo dúpẹ́ thank you very much. a fẹ́ bèèrè ìpọ̀lọ́ ẹ̀sán. ok. níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí ǹjẹ́ ẹ̀sìn a ti rí pé on the 19th ni a fẹ́ gbọ́ nǹkan tí adájọ́ fẹ́ sọ fún wa nípa béèlì báyìí. bẹ́ẹ̀ni. on the 20th dẹ̀ ni adájọ́ tàná tí àná mú fún wa. bẹ́ẹ̀ni. ẹ̀sìn kí làdájọ́ pé tá a bá fà tó bá di on the 20 yẹn kì í ṣe pé adájọ́ ọ̀tí ọdún náà 20 náà yóò tún fún wa ní another date pé òun náà sọ̀rọ̀ àti kí ìfúrúlì tó ń bí títè ní. ṣẹ́rí torí ẹ̀ la ṣe pè wọ́n ní olúwa mi my lord agbára wọn pọ̀ òfin dẹ̀ ló fún wọn ní agbára wọ́n lè jókòó lẹ́sẹ̀kẹsẹ̀ kan ní lórí béèlì tí ẹ apply fún ẹ lọ mú onídùúró méjì wá tó nílé ní Ìlọrin tó ní gbogbo nǹkan báyìí kó rẹ̀ fún béèlì lẹ́sẹ̀kẹsẹ̀
ohun tá à ń pè ní bench ruling ó lè wáyé agbára wọn ka wọ́n dẹ̀ ní ẹ padà wá ń jọ́ kejì excuse me wọ́n lè ní ẹ padà wá ń jọ́ kejì kẹwàá gba ruling so èyí tí ó ṣe pàtàkì jù ní ti ọjọ́ Tuesday ti 19 yẹn ẹ jẹ́ ká gba bail yẹn ṣe pé nígbà tá a bá gba bail tó bá fún wa ní bail ní 19 tó bá di 20 àtẹ̀lé sọ fún ilé ẹjọ́ náà pé kóòtù di ọ̀dà wọn àtà ń sọ yẹn àwọn náà ti fún wa bail wọ́n ti fún wa bail lánàá in fact àti perfect bail in fact àti fẹ́ perfect bail ó lè wáyé bẹ́ẹ̀ yẹn gbogbo nǹkan ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ọlọ́run kọ́lọ́run ṣọ́ wa jù báyìí náà lọ mo gbàgbọ́ pé tí rọ́bà sá lọ lógún ọdún ọjọ́ kan lòtítọ́ máa bá ẹ jẹ́ ká gbàgbẹ́ ká dẹ̀ dìímú ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. mo kí ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé lórí ìkànnì yìí náà ni a ti ń gbé ẹ̀sìn ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá lárugẹ pàápàá jùlọ ní ti ilẹ̀ aláwọ̀ dúdú káàkiri ẹ mọ̀ wípé lónìí ni ọjọ́ tí Tani Olohun tí wọ́n gbé brọ́dà wa Tani Olohun lọ sí magistrate court lónìí tó jẹ́ on the 12th of September 2023 gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín wípé mi ò sí ní agbègbè ibi tí mo ti lè ráyè lọ sí ilé ẹjọ́ náà nílọrin torí mo ní àwọn appointment kọ̀ọ̀kan ni ẹ jọ̀ọ́ ẹ má bínú so ẹ dẹ̀ rí pé ní àná ni a go live ní ẹjọ́ tí wọ́n gbé lọ ní àná ní ilé ẹjọ́ tí wọ́n gbé lọ lánàá a go live pẹ̀lú yín pẹ̀lú brọ́dà wa Àkànbí tó jẹ́ oníṣẹ̀ṣe so lónìí náà brọ́dà wa Àkànbí náà ló tún wá jẹ́ ẹni tó tún máa fún wa ní àwọn gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ brọ́dà wa tí ó jẹ́ pé àwọn náà ni ó jẹ́ ajìjàgbara wọ́n wà lára àwọn ajìjàgbara tó ń jà fún ìṣẹ̀ṣe so mi ò ní much tí mo lè sọ bí kò ṣe pé kí n gbé brọ́dà mi yìí wọlé kí wọ́n ṣàlàyé fún wa nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí àti àwọn fídíòs kéékèèké tá a ní lọ́wọ́ láti fi wọ̀nyí ní àwọn interview tí wọ́n ṣe pẹ̀lú lọ́ọ̀yà so nǹkan tí lọ́ọ̀yà sọ kẹ́ lè mọ̀ wípé brọ́dà wa Tani Olohun ó máa kúrò nínú àhámọ́ so adẹ̀ ti sọ fún yín pé lílọ tí ó lọ kò lọ láti lọ jìyà rárá even bẹ́yìn náà ṣe mọ̀ ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá jẹ́ hero bí ó ṣe máa ń rí nìyẹn kò sí ajìjàgbara tí ó bá ti ṣetán láti sọ pé èèyàn kan lè gbé òun lọ ilé ẹjọ́ àbí èèyàn kan lè ṣe kankan báyìí fóun ẹni yẹn hero náà la máa pè náà ṣùgbọ́n ẹni tí ò bá ti bẹ̀rù láti ní pé wọ́n fẹ́ gbé òun lọ ilé ẹjọ́ àbí wọ́n fẹ́ gbé òun sínú àhámọ́ àwọn tá à ń pè ní hero náà nìwọ̀nyí kò dẹ̀ sí nínú ìtàn gbogbo àwọn tó jẹ́ hero náà ni wọ́n ti gbogbo kan tí ó ṣẹlẹ̀ sí Tani Olohun náà ni wọ́n ti là kọjá so ìyẹn is not kò ń ṣe nǹkan tí ó jẹ́ nǹkan bànújẹ́ ìṣẹ̀ṣe náà ni à ń pariwo wípé ó máa padà wá ó dẹ̀ ti ń padà bọ̀ so láì máa fi àkókò yìí ṣòfò ẹ jẹ́ kí n gbé brọ́dà Àkànbí wọlé kí wọ́n ṣàlàyé fún wa lónìí nǹkan tí ó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. brọ́dà wa ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ bẹ́ẹ̀ ṣe jẹ́ fún àwọn tó ń wò yín. Orúkọ mi ni Àkànbí Ifádọlà ọmọ Afọ̀fún tí mo jẹ́ ajìjàǹgbara oníṣẹ̀ṣe àti onífá. ẹ ṣeun ẹ jọ̀ọ́ a rí pé òní ni ọjọ́ tí a tún lọ sí ilé ẹjọ́ fún ti ọ̀rọ̀ brọ́dà wa ẹ jọ̀ọ́ jẹ́ lè ṣàlàyé fún wa nǹkan tí ó tún ṣẹlẹ̀ lónìí. Ẹ ṣe púpọ̀ a lọ sí ìlú Ìlọrin lónìí bá a ti ṣe wà ń bẹ̀ láti àná fún ìgbẹ́jọ́ gbajúgbajà oníṣẹ̀ṣe tí ó sì jẹ́ asọ̀rọ̀ lórí ẹ̀rọ alátagbà tí àwọn èèyàn ń pè ní blogger tí gbogbo wa mọ̀ sí Tani Olohun ọ̀gbẹ́ni Awo Adégbọlá Abdulhafiz tí ó jẹ́ Tani Olohun tí àwọn ẹ̀sìn tí wọ́n wà ní ìlú Ìlọrin tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n pè lẹ́jọ́ lọ́nà àìtọ́ nítorí pé wọ́n láti ìlú Ìbàdàn tí ó jẹ́ ibi tí ó ń gbé
lọ sí ìlú Ìlọrin láti lè lo ọwọ́ agbára lórí ẹ̀ nítorí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn ní ọ̀dọ̀ ìjọba. A lọ sí ìgbẹ́jọ́ yẹn ní àná, a wà ńbẹ̀ lánàá, a dẹ̀ tún wà ńbẹ̀ náà lénìí. Ibi tá a lọ lénìí òun ni magistrate court tí ó fún wọn ní àṣẹ wípé kí wọ́n fi Tani Olohun sí ọgbà ẹ̀wọ̀n fún 50 ọjọ́ 50 days. Òun ni magistrate court tá a lọ lónìí. Èyí tá a lọ lánàá òun ni upper area court tí ọ̀gbẹ́ni Alfa tí ó fi pe Tani Olohun lẹ́jọ́. Òun ni èyí tá a lọ lánàá yẹn. So èyí tá a lọ lénìí òun ni Commissioner of Police of Kwara versus Tani Olohun nìkan. Tani Olohun nìkan ló ń jẹ́ ẹjọ́ magistrate yìí. Èyí tá a lọ lánàá Tani Olohun àti Olúwo Tede ni wọ́n ń jẹ́ ẹjọ́ yẹn. So a dẹ̀ lọ lénìí ohun tí àwọn lọ́ọ̀yà wa tí wọ́n lọ argue lé lórí òun náà ni nípa béèlì láti lè fílẹ̀ láti ọgbà ẹ̀wọ̀n kí ó ba lè máa gba ilé wa máa jẹ́ ẹjọ́ ẹ̀. Òun ni ohun tí àwọn lọ́ọ̀yà wa lọ fà lénìí. A lè dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Wọ́n argue, wọ́n sọ àwọn ti àwọn ẹlẹ́sìn àti náà wọ́n dẹ̀ àwọn lọ́ọ̀yà wọn pọ̀ láti ìjọ́ tó ti bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn ní kóòtù méjèèjì. Wọn ò ní lọ́ọ̀yà rárá, wọ́n ní 20, that is ogún lọ́ọ̀yà. Ogún agbẹjọ́rò òun ló máa ń kó wá sí kóòtù. Wọn ò ní rárá, wọ́n kó ogún agbẹjọ́rò wá sí kóòtù. Àmọ́ lónìí a dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè pé adájọ́ náà ó ti sọ pé àti bail application àti gbogbo ẹ̀ pé wọ́n á rule. Adájọ́ máa ṣe ìgbẹ́jọ́ gbogbo ẹ̀, ó máa ṣe ìdájọ́ lórí pé kán fílẹ̀ àbí kán má fílẹ̀. Wọ́n máa ṣe ìdájọ́ lórí ẹ̀ ní on the 19th oṣù yìí tí ó jẹ́ Tuesday tó ń bọ̀. Ká má gbàgbé pé kóòtù tá a lọ lánàá, ilé ẹjọ́ tá a lọ lánàá tó jẹ́ upper area court, ohun tí wọ́n lọ ṣe ẹjọ́ tí kóòtù náà gbọ́ lánàá ni pé kò ní àṣẹ láti gbọ́ ẹjọ́ yẹn nítorí pé magistrate court kan tí ń gbọ́ ẹjọ́ yẹn tó dẹ̀ ti fi Tani Olohun sí ẹ̀wọ̀n already. Nígbè kóòtù yẹn ò ní àṣẹ láti gbọ́. Àmọ́ kóòtù yẹn jẹ́ kó yé wa lánàá pé ẹjọ́ yẹn ti wà níwájú òun kó tó di pé wọ́n gbé lọ síwájú magistrate court yẹn already. So that is àwọn ọlọ́pàá wọ́n dá gbé ẹjọ́ yẹn lọ sí court, magistrate court láì sí ti àwọn tó wá fẹjọ́ sùn petition láì sí ti wọn níbẹ̀. So kóòtù yẹn sọ pé so therefore pé kóòtù upper area court tá a lọ lánàá náà ló jẹ́ kó yé wa pé court order tí wọ́n lọ fi gbé Tani Olohun tí yẹn lò tó lọ fi jí upper area court yẹn ló fún wọn ní court order yẹn. Ìyẹn yìí tá a lọ lánàá. Àmọ́ kóòtù tí ó fi Tani Olohun sí ẹ̀wọ̀n láti lè máa gba ẹ̀wọ̀n, wọ́n máa gbọ́ ẹjọ́ yẹn. Òun ni kóòtù yẹn, òun ni a lọ lénìí tó ń jẹ́ tó jẹ́ magistrate, chief magistrate court Ìlọrin. So ní kókó nípa ní ṣókí kóòtù méjèèjì ti ṣetán láti fún Tani Olohun bẹ́ẹ̀lì tí wọ́n dẹ̀ máa sọ ohun tí nǹkan bẹ́ẹ̀lì máa jẹ́ ní on the 19th, Tuesday on the 19th ọ̀sẹ̀ tó ń bọ̀. Òun ni chief magistrate court sọ pé ká padà wá tó máa sọ ìdájọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì. Bákan náà upper area high court náà ó máa sọ ìdájọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì ní Wednesday 20th of September. So ọ̀sẹ̀ tó ń bọ̀ ó dájú wípé a máa gba bẹ́ẹ̀lì Tani Olohun. Àwa mọ àwọn ohun tó máa jẹ́ bail condition. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn lọ́ọ̀yà wa bó ti ṣe fi yé wa, wọ́n sọ pé àwọn ń bá àwọn kóòtù sọ̀rọ̀ pé kí wọ́n jọ̀ọ́ kán jẹ́ kí àwọn bail conditions yẹn kó wà liberal, pé kó má jẹ́ èyí tó máa le jù láti fún wa láti get. Ṣùgbọ́n ní kókó kí n parí ọ̀rọ̀ mi lórèfé ni pé ó dájú wípé Tani Olohun ọ̀gbẹ́ni wa Abdulhafiz Adigbọ́lá tí àwọn ẹlẹ́sìn tí wọ́n rò bí àwọn lè lo
ipò ìjọba tó wà nílùú Ìlọrin láti fi jẹ níyà, ó máa jáde ní ọ̀sẹ̀ tó bọ̀, ó dájú. àṣẹ Olódùmarè. Ẹ ṣeun brother wa. Ǹjẹ́ bí tí ó ṣe ṣẹlẹ̀ lánàá tá rí pé wọ́n ń pariwo mọ́ yín, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣé orúkọ báyìí ṣé ó ṣẹlẹ̀ lónìí? A dúpẹ́ lọ́wọ́ Ifá, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ifá jẹ́ ká oyé wa wípé kò sí bí ṣìkàṣìkà kan ṣe máa ṣìkà tí ò ní ní ẹni tó máa bẹ̀rù, tí ò ní ní ẹni tó jù lọ. A rí pé pẹ̀lú ariwo tí ẹ̀yin mídíà, ẹ̀yin tẹlifíṣàn tẹ́ bá wa pa lánàá, a rí pé àwọn àgbàlagbà nínú àwọn ẹlẹ́sìn àti wọ́n ti pe àwọn ọ̀dọ́ wọn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wọn sí àkíyèsí. Mo lè sọ fún yín lénìí pé a ò rí ẹyẹ nínú wọn báyìí ní Surrounding Support lẹ́nu. Ẹyẹ inú ẹyọ kan ṣo péré báyìí nínú wọn, a ò rí wọn ní Surrounding Support lẹ́nu. Ẹyẹ pé kọ́ tiẹ̀ wọ jàlámíà àbí kinní kan, a ò rí wọn. Wọ́n ti pe àwọn ọmọ wọn, wọ́n ti bá wọn sọ̀rọ̀, a ò rí wọn lénìí, a rí wọn rárá. Gbogbo ìtàn lérí pé tá bá wọ àárín ìlú Ìlọrin, tá bá ṣe kinní kan, àwọn máa nà wá, àwọn máa gé wa lórí, àwọn máa ṣe kinní kan. Mo láyè láti sọ pé láti ìjẹta làwa ti wà nínú ìlú Ìlọrin. Èmi àti àwọn tá a dẹ̀ jọ lọ, a lè lé ní 10 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà o, tá a dẹ̀ ti jọ wà ní ìlú Ìlọrin. Ṣùgbọ́n a ò rí nǹkan tó jọ bẹ́ẹ̀, ẹnu lásán ni. Àmọ́ pàápàá jùlọ àwọn àgbàlagbà wọn, ó dà pé wọ́n bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni a dẹ̀ ti competition lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lánàá fún ìwà tó wù yẹn. A competition lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé ohunkóhun tí ó bá ṣẹlẹ̀, a máa mú ọlọ́pàá ló máa wà responsible fún nǹkan tó bá ṣẹlẹ̀ sí oníṣẹ̀ṣe kankan, nítorí pé ọlọ́pàá ló lọ mú Tani Olohun láti Ìbàdàn tó gbé wá sí Ìlọrin. So ọlọ́pàá ló máa jẹ́ ẹjọ́ yẹn. Ṣùgbọ́n lónìí a ò rí wọn rárá ní agbègbè kóòtù yẹn rárá àti rárá. Ǹjẹ́ ẹ ti ráyè láti rí Tani Olohun pẹ̀lú gbogbo bí ẹ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ fún ẹjọ́ yìí? A dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, èmi àti Tani Olohun a ríra ní àná pẹ̀lú ọ̀pọ̀ àwọn èèyàn wa náà. Mo lè sọ wípé ẹni wa, bí òyìnbó ṣe ń sọ, wọ́n á ní high spirited. Ẹni wa ó wà ní ọkàn akin, òun ni Tani Olohun wà. Èmi ti ẹ̀rù bóyá màá tún máa sọ fún Tani Olohun pé ẹ má worry o, a wà lẹ́yìn o. Ohun tí Tani Olohun tó ń jáde lẹ́yìn Tani Olohun ni pé mi ò ṣe kókàn, ìjà ọ̀pẹ ni mo ń gbé, mi ò ṣe kókàn. Èmi gan tí mo tún wá fẹ́ lọ wàásù fún yàn pé kó fọkàn balẹ̀, èmi gan tó wà pé ó dà pé ẹni ní fọkàn balẹ̀ gan ju èmi fúnra mi lọ. So Tani Olohun kò bẹ̀rù, bẹ́ẹ̀ ni kò sí nínú ojo. It's highly high spirited, ohun tí mo lè sọ nìyẹn. Ẹ ṣeun gan. Ẹ jọ̀wọ́ kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwọn ọ̀dọ́ nípa ẹ̀sìn nílẹ̀ káàárọ̀ oòjíire àbí ilẹ̀ Nàìjíríà lápapọ̀? Ohun tí mo máa sọ lóní ṣókí ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ tèmi náà jẹ́, mo máa fi ayé mi máa fi ṣe àpẹẹrẹ fún àwọn ènìyàn wa, fún gbogbo ọ̀dọ́ lórílẹ̀-èdè àti nílẹ̀ adúláwọ̀ lápapọ̀. Bí ọ̀rọ̀ Ifá ṣe sọ ní Ògúndẹ̀rìn wípé adífá fún ìṣẹ̀ṣe tí ń ṣe olórí orò lóde ọ̀run. Ìjẹ́ kí ni ìṣẹ̀ṣe ẹni? Bàbá ẹni òun ni ìṣẹ̀ṣe ẹni, yèyé ẹni òun ni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni òun ni ìṣẹ̀ṣe ẹni. Ni pé kí a má wo ẹ̀sìn torí kò sóhun tó ń jẹ́ ẹ̀sìn bí ò ṣe ìtànjẹ. Òun làwa kan fi sọ pé Ifá ò kì í ṣe ẹ̀sìn o. Nítorí tá bá wo Ifá tí mo kì yẹn, ó jẹ́ kó yé wa pé ìṣẹ̀ṣe wa ní bàbá wa àti ìyá wa, òun ni gbogbo ohun tí a bá ń ṣe. Èdè tí mò ń sọ yìí, ìṣẹ̀ṣe mi ni, nítorí pé èdè abínibí mi ni. Ìṣọwọ́ tí mo bá ṣe múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìṣẹ̀ṣe ni. Òun náà, òun ni nítorí pé nǹkan abínibí mi òun ni. Irúfẹ́ oúnjẹ tí à ń jẹ ní ilẹ̀ Yorùbá, ìṣẹ̀ṣe wa ni. So ká má jẹ́ kí fíìmù tí àwọn Kristẹni àbí Mùsùlùmí tó ń sponsor ẹ̀ láti ṣe jáde, ká má jẹ́ kó wọ ọpọlọ wa pé ìṣẹ̀ṣe nǹkan burúkú ni. Ìṣẹ̀ṣe òun ṣe nǹkan burúkú, gbogbo wa là ń ṣe ìṣẹ̀ṣe. Tó bá dẹ̀ ní pé nítorí nǹkan tí mo ṣe fẹ́ ṣe ìṣẹ̀ṣe nítorí pé wọ́n máa ń rúbọ. Gẹ́gẹ́
bí definition ìṣàkàwé ọ̀rọ̀ òyìnbó tó ń pè ní ritual ni ohun téèyàn bá ń ṣe ní gbogbo ìgbà tá a bá ń fọyín tá a bá jí láàárọ̀ tá a bá ń fọyín láràárọ̀ à ń ṣe ẹbọ ni o à ń ṣe ritual nìyẹn o so tó bá wá jẹ́ pé Yorùbá àbí àwọn òbí wa àwọn alálẹ̀ wa tá a mọ̀ sí bàbá ìyá wa wá sọ pé tá a bá jí láàárọ̀ ká máa bọrí wa pẹ̀lú omi routine ni o à ń ṣe o is also a ritual anything that you do is a ritual so ẹ jẹ́ kí a gba ìṣẹ̀ṣe láàyè àwa mọ̀ tá a dẹ̀ ti mọ̀ pẹ̀lú ìwọ̀nba ìwé tá a kà wípé ìṣọwọ́ ṣe gbogbo ẹ̀sìn òun ni láti máa fi jẹun a lè rí nínú Kristẹni a lè rí nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin yìí náà wípé àwọn akúṣe inú ẹ̀sìn Islam lọ wá ń pariwo ní kóòtù lọ wá ń jà ní kóòtù àwọn olówó wọn àwọn ulamas wọn a ò rí kankan nínú wọn tó jáde ní kóòtù àmọ́ àwọn ló ń tì wọ́n wípé ẹ lọ bá wọn ẹ lọ ṣe báyìí ẹ lọ ṣe báyìí nítorí kí àṣírí ohun tó ń ṣe kó má bàa tú èyí tó jẹ́ òun gangan òun ni Tani Olohun ń ṣe ó ń tú àṣírí wọn pé ẹni tó ń sọ báyìí fún yín nǹkan báyìí lòun náà ń ṣe o ìdí èyí mo máa ń pe gbogbo ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin wípé ìṣẹ̀ṣe wa ó ju ẹ̀sìn lọ o ìṣẹ̀ṣe wa òun gangan òun ni bí a ṣe jẹ́ kò dẹ̀ sí ibi náà tá a máa lọ láyé yìí tí wọn ò ní béèrè identity òun ni ìdánimọ̀ ènìyàn ọmọ Yorùbá ni mí ọmọ Ìgbò ni mí ọmọ bákan ni mí ṣùgbọ́n tó máa ní ọmọ Yorùbá nìyàn kan wá sọ pé ìjẹ́ o tiẹ̀ mọ òòṣà kan tó ń pè ní ọba ìlú ayé kó wá máa wò rárá ẹni kó ti sọ ìdánimọ̀ ẹnu òun la ṣe sọ fún àwọn èèyàn wa pé ẹ jẹ́ ká wá ìmọ̀ ká súnmọ́ àwọn èèyàn tán ní ìmọ̀ ká ayé dẹ̀ ti simple gan sí nídìí àti máa lọ tójúlé tá a bá lọ sórí àwọn channel bíi ti Get a Better Life náà a rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ní ibẹ̀ so ayé dẹ̀ ti simple gan bẹ́ẹ̀ so tá a wá ìmọ̀ ká dẹ̀ máa mú ìmọ̀ yẹn lò nítorí kí ni kò sí bá a ṣe fẹ́ dé ibi tá à ń lọ bí a kò bá ní òye ibi tí a ti ń bọ̀ kò sí bí ilẹ̀ Yorùbá ṣe máa tẹ̀síwájú kò sí bí ọmọ Yorùbá ṣe máa tẹ̀síwájú bí kò bá lóye bí àwọn aṣíwájú ẹ̀ bọ́ ṣe ṣe pé kí n tẹ̀fẹ́ lè ṣàfikún ni pé ọ̀pọ̀lọpọ̀ ọdún wa là ń pera wa ní tech enthusiast lónìí ǹjẹ́ àti ẹ̀ mọ̀ pé coding tá à ń sọ yìí inú Ifá ló ti bẹ̀rẹ̀ bá àmì Àgbọnnìrègún Ọ̀rúnmìlà òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ coding tá à ń sọ yìí all Ifá versus all Ifá comes in code comes in binary which is 1 and 0 kí dẹ̀ ni coding same òun náà ni nǹkan tó jẹ́ coding yẹn so ohun tí mo fẹ́ sọ ni pé ó kú á pè ó kú péjú ó pé ká lọ sí ẹ̀yìn láti lọ kọ́ ẹ̀kọ́ yẹn láti lè máa mú lò nínú ayé àti iṣẹ́ wa kò sí iṣẹ́ téèyàn fẹ́ ṣe tí ò sí nínú ìṣẹ̀ṣe o tí ìmọ̀ ní ìjìnlẹ̀ tí ò sí nínú ìṣẹ̀ṣe mechanical engineering ni kíní kan ni ọ̀pọ̀ tẹ̀ tí wọ́n á sọ pé western education formal education nígbà àwọn alálẹ̀ wa ò ní irọ́ ni àwa mọ̀ pé education wà ní ilẹ̀ Yorùbá ìtorí báwo ni babaláwo ṣe máa kọ́ 1000 verses of Ifá tó máa gbé sórí tó dẹ̀ tún máa pass ẹ̀ sí ọmọ mi is that no education kí ni nǹkan tá a lọ ń kọ́ school nǹkan tẹ́nìkan ti ṣe tẹ́lẹ̀ yìí náà ni wọ́n kàn kọ sínú ìwé fún wa ni and eléyìí tó tún dùn sí ni pé kò sí àkọọ́lẹ̀ ẹ̀ níbì kankan àwọn ohun tó mo lérò pé ó wúyàn lórí lélẹ́yìí pé kò sí àkọọ́lẹ̀ ẹ̀ níbì kankan ọmọ tí ó bá tún kọ́ fáláwẹ̀ babaláwo yẹn náà òun náà tún mọ 1000 plus sí ẹ̀ so form of education wà ní ilẹ̀ wa tá a bá fẹ́ tètè rọ́nà lọ religion there is religion inside ìṣẹ̀ṣe but it's beyond religion ẹ jẹ́ ká padà sínú ìṣẹ̀ṣe. ẹ ṣe gan brother wa a máa tún rí yín bá so ẹ ní pé ó di next week on the 19th àbí. bẹ́ẹ̀ni. ok ṣé on the 19th yẹn ni wọ́n fẹ́ ṣe ìgbẹ́jọ́ méjèèjì ni àbí ẹ jẹ́ bá wa summarize ẹ̀ fáwọn tó wọ̀n. Magistrate court chief magistrate court tí judge orúkọ magistrate yẹn ni. Gbọ́ tí ó fi Tani Olohun sí àhámọ́ fún 50 days
òun ló máa gbọ́ ẹjọ́ béèlì ẹ̀ ní on the 19th Tuesday 19th òun ni magistrate yẹn máa gbọ́ ẹjọ́ ẹ̀. Kóòtù kejì tí àáfàá tó gbọ́ Tani Ọlọ́run lọ tí ó fún àwọn ọlọ́pàá ní àṣẹ láti lè lọ jí Tani Ọlọ́run ìlú Ìbàdàn, òun náà máa gbọ́ ẹjọ́ béèlì Tani Ọlọ́run ní on the 20 tó ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Wẹ́ẹ̀ jẹ́ nìyẹn. ẹ ṣeun gan ẹjọ́ kẹ́ tó máa lọ ẹjọ́ ẹ tó bá sọ orúkọ yín fáwọn tó ń wò yín àti bí ẹ tó ṣe jẹ́ o. Orúkọ mi ni Àkànbí Ifádọlà ọmọ Afọ̀fún. Mo jẹ́ oníṣẹ̀ṣe ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bákan náà onífá ni mí. ẹ ṣeun bọ́dà wa a máa rí yín bá ọ. so ẹ káàbọ̀ padà ẹ dẹ̀ ti gbọ́ gbogbo bóyá ìṣẹ̀lẹ̀ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lénìí. Ẹ má jẹ́ ká bẹ̀rù ẹ má jẹ́ ká fòyà bọ́dà wa Tani Ọlọ́run ó ń bọ̀ wá bá wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní àṣẹ Olódùmarè ṣẹgbọ́. Thank you ìfẹ́ tẹ́ fi ń bá wa lò lórí ètò yìí náà Olódùmarè náà yóò máa fìfẹ́ wọ̀n sí yín o. Ẹ ṣeun gan. Thank you and get a better life.